Ìkan nínú àwọn ọ̀nà tí a fi lè dènà bíbí irú àwọn ọmọ báyìí tí a pè ní sickler ni pé natural conception, níní oyún fúnra ara èèyàn, dídání oyún fúnra ara èèyàn. Tí ọkọ tó ní ẹ̀jẹ̀ S nínú àti aya tó ní ẹ̀jẹ̀ S nínú bá eventually fẹ́ ra wọn, ọ̀nà tí wọ́n lè gbà tó fi jẹ́ pé wọn ò ní bí ọmọ tí à ń pè ní sickler or tí à ń pè ní warrior ni pé tí oyún tán bá ti lóyún, tóyún yẹn bá ti wá pé, tóyún yẹn bá ti wá pé bí ọ̀sẹ̀ mẹ́wàá tàbí 13 weeks, ọ̀sẹ̀ mẹ́tàlá, à ń pe procedure kan ní chorionic villus sampling or amniocentesis. Irú test yìí ni pé wọ́n á lọ sọ́dọ̀ àwọn tó máa ń ṣe é nípa rẹ̀, wọ́n máa wá ẹ̀yà ara tó kéré jù nínú oyún yẹn, ẹ̀yà ara tó kéré jù lára ọmọ tó wà nínú oyún yẹn, ọmọ 10 weeks yẹn, ọmọ ọ̀sẹ̀ mẹ́wàá or ọmọ ọ̀sẹ̀ mẹ́tàlá yẹn, wọ́n á wá ẹ̀yà ara ẹ̀ tó kéré jù, wọ́n á wá lọ ṣe àyẹ̀wò ọmọ yẹn pé ṣé ọmọ yẹn ní ẹ̀jẹ̀ S àbí kò ní ẹ̀jẹ̀ S. So nígbà tí wọ́n bá wá tó bá ti wá dúró díẹ̀ tí wọ́n gbọ́ èsì àyẹ̀wò yẹn, tí wọ́n bá ri pé ọmọ tí wọ́n fẹ́ bí tó jẹ́ pé ọmọ yẹn ṣẹ̀ pé ọ̀sẹ̀ mẹ́wàá ni or ó ṣẹ̀ pé ọ̀sẹ̀ mẹ́tàlá, wọ́n á ri pé ọmọ yẹn o, gbogbo ẹ̀jẹ̀ tó wà nínú ara ẹ̀ ẹ̀jẹ̀ SS ni o, tán pè ní irú ẹ̀jẹ̀ tí àwọn oní sickler máa ń ní, ó wá kù sí ọwọ́ irú ọkọ báyìí tàbí ìyàwó yìí láti mọ̀ pé wọ́n máa ṣe nǹkan tán pè ní medical abortion or surgical abortion. So ṣùgbọ́n tó wà nínú method yìí ni pé wọ́n máa ní láti yọ oyún yẹn ní ọ̀nà tó bá ètò ìlera mu. Ṣùgbọ́n ẹlòmíì ò tiẹ̀ lè fara ẹ̀ lẹ̀ láti ní pé bóyá kán oyún tí ó ti ń retí, kán á nìyẹn, kán fà á yọ. Ọkọ mi kò lè fara dà á. Ìyàwó mi nǹkan tó jẹ́ pé nǹkan ló ru oyún yẹn sínú, kò ní fẹ́ gbọ́ ní pé oyún tí òun àwọn ti máa rí bí wọ́n ti oṣù mẹ́fà àbó ti lé lọ́dún kan àbó ti lọ bí ọdún mẹ́ta, kó wá lóyún yẹn tán, kán wá lọ ṣàyẹ̀wò kan, ọmọ tó wà nínú ẹ̀ jẹ́, ó ní ẹ̀jẹ̀ SS, wọ́n á ní nǹkan tó kù ńsìn. Ṣùgbọ́n ó kù sí ọwọ́ ọkọ àtaya láti mọ̀ bóyá wọ́n fẹ́ bí ọmọ sickler àbí wọn ò fẹ́ bí, nítorí solution tí ó wà ńbẹ̀ alákọ̀ọ́kọ́ tá a kọ́ là sílẹ̀ ni pé kí wọ́n má fẹ́ra wọn. Ṣùgbọ́n tán bá mọ̀ pé àwọn wá fẹ́ fẹ́ra wọn, solution kejì ni pé tán bá ti lóyún fúnrara wọn, wọ́n máa lọ tọ àwọn elétò ìlera tó mọ̀ nípa bí a ṣe ń ṣe àyẹ̀wò ọmọ tí ó wà nínú wò ní ọ̀sẹ̀ mẹ́wàá àbí ọ̀sẹ̀ mẹ́tàlá, tí wọ́n máa wo ẹ̀yà ara tó kéré jù nípa ọmọ yẹn láti lè mọ irú ẹ̀jẹ̀ tọmọ yẹn ní. Tí wọ́n bá ti wá mọ̀ pé ọmọ yẹn ní ẹ̀jẹ̀ SS, ó wá kù sí ọwọ́ irú àwọn ọkọ láya yìí bóyá wọ́n máa fẹ́ yọ oyún yìí ní ọ̀nà tó tọ́ ní hospital ni àbí wọ́n fẹ́ fi sílẹ̀. Tó bá dẹ̀ ṣe àyẹ̀wò yẹn náà tí Ọlọ́run bá bá wọn ṣe, wọ́n lè ó ṣeéṣe kí wọ́n ní ọmọ tó jẹ́ pé ó ní a lè pè ní carrier ṣùgbọ́n tí kìí ṣe SS. Irú ẹni tó bá jẹ́ AS nísìnyìí, carrier ni, kò ń ṣe SS. Òun náà ní ẹ̀jẹ̀ S nínú ṣùgbọ́n kò ń ṣe gbogbo ẹ̀jẹ̀ ló jẹ́ SS. And nǹkan mìíràn tó tún wà tó tún so mọ́ ọ̀rọ̀ yìí pé ẹni tó jẹ́ AS àti AS sọ pé òun fẹ́ fẹ́ra wọn ni pé tán dẹ̀ pé wọ́n fẹ́ fẹ́ra wọn, wọn dẹ̀ fẹ́ bírọ wọn báyìí ni pé yàtọ̀ sí pé wọ́n máa ṣe àyẹ̀wò yìí, wọ́n máa tún ní kí wọ́n ṣe kán yọ oyún yẹn tó bá jẹ́ pé wọ́n yẹn jẹ́ SS. Àwọn àyẹ̀wò yìí kò ń ṣe àyẹ̀wò tí ó jẹ́ owó kékeré, owó tí wọ́n fi ń ṣàwọn àyẹ̀wò yìí jẹ́ owó tó pọ̀ díẹ̀. Then owó tí wọ́n máa tún fi ṣe tó bá jẹ́ pé wọ́n á rí pé ọmọ tó wà nínú ọmọ SS ni, tó bá táwọn méjèèjì bá ti jọ fìmọ̀ ṣọ̀kan pé àwọn fẹ́ yọ irú oyún báyìí jáde ni, owó tí wọ́n máa fi yọ oyún yẹn náà, òun náà wà lára àwọn nǹkan tí wọ́n máa wá láti wá owó tí wọ́n máa fi yọ oyún yẹn. Then ewu tó tún rọ̀ mọ́ ipé ká yọ oyún náà, ìbáà jẹ́ medical yíyọ oyún or kó jẹ́ surgical yíyọ oyún or kó jẹ́ tó jẹ́
ẹni tó mọ kọ́ṣẹ́ mọṣẹ́ gan ló yọ oyún yẹn ní ìlànà tí ó tí àwọn elétò ìlera fọwọ́ sí. Àwọn ewu kékèké kan wà tí ó so mọ́ tí ẹnìyẹn lè foríkó ọ̀ kí Ọlọ́run kó yọ nínú àwọn ewu bẹ́ẹ̀.